لا، الحمد لله والصلاة والسلام على رسول الله. نتكلم بإذن الله تعالى عن الركن الخامس من أركان الإيمان، الإيمان باليوم الآخر، ويتضمن الإيمان بكل ما يكون بعد الموت. a dúpẹ́ fún ọlọ́run ọba àlekèọlá nísìnyí a sọ̀rọ̀ nípa ẹni tí ń jẹ́ ìrígun ẹlẹ́ẹ̀karùn-ún òun náà ni ìnígbàgbọ́ nínú ìgbàgbọ́ ìrígun ẹlẹ́ẹ̀karùn-ún nínú ìgbàgbọ́ òun náà ni ìnígbà pẹ̀lú ọjọ́ kanyìn ẹni tí ń jẹ́ ìnígbà pẹ̀lú ọjọ́ kanyìn ó ní òun sí pẹ̀lú gbogbo nǹkan tí ó bá ṣẹlẹ̀ sí tí ó ṣẹlẹ̀ nínú tọ́lọ́run ọba àlekèọlá fẹ́ kó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí yẹn bá ti kú títí di ọjọ́ gbìyànjú al-qiyamah. خروج الروح عذاب القبر نعيم القبر البعث بعد الموت jíjáde tẹ́mi ó jáde sọ ìyanu sáré sọ ìgbádùnnu sáré gbogbo àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ gbìyànjú al-qiyamah pé ọlọ́run ọba bíbélì dé tọ́lọ́run ọba lọ́jọ́ gbìyànjú al-qiyamah gbogbo eléyìí ń bẹ nínú ìnígbàgbọ́ wa pẹ̀lú ọjọ́ kanyìn nínú ìgbàgbọ́. aljanna annar alhisab sọ aljanna ti ń jọgbà dẹ́ra àánú ọlọ́run kọ́lọ́run kò fi wá sínú àwọn tí ó lẹ́tọ̀ọ́ sí bẹ́ẹ̀ náà ni ti ń jẹ́ iná ìjìyà ọlọ́run ọba àlekèọlá ìṣirósẹ́ alórí gbogbo tí a gbé ayé ṣe gbogbo eléyìí wọ inú ìgbàgbọ́ wa tí a ní sí ọjọ́ kanyìn. كل ما يكون بعد الموت هو من الإيمان باليوم الآخر. gbogbo nkan ti o ba sele leyin iku omi eniyan ti omi eniyan ba ti ku ati ti o fi lo pade ọlọ́run ọba àlekèọlá gbogbo eléyìí náà ni ń jẹ́ ìnígbà pẹ̀lú ọjọ́ ìkanyìn. السادس من أركان الإيمان الإيمان بالقضاء والقدر وهذا يتضمن الإيمان بمراتب القضاء والقدر الأربعة. ẹlẹ́ẹ̀kẹfà tí ń jẹ́ ìparí nínú àwọn òpó àbí orígun tí ìgbàgbọ́ tí ó dúró lórí òun náà ni ní ìgbàgbọ́ pẹ̀lú ní tí ń jẹ́ kádàrá ìbùbù ọlọ́run ọba àlekèọlá bọ́lọ́run ọba àlekèọlá sí ní ayé òrì bọ́lọ́run ọba sí lọ́kàlá sí ní gbogbo kálukú òrì so eléyìí a gbọ́dọ̀ nígbàgbọ́ pẹ̀lú rẹ̀ nínú àwọn nǹkan tí yóò parí ìgbàgbọ́ wa pẹ̀lú ọlọ́run ọba àlekèọlá àti àwọn tó tẹ̀lé ni tàbá fẹ́ nígbà pẹ̀lú kádàrá yìí ó dúró lórí àwọn tí ń jẹ́ ìpele àbí àwọn ipò tí ń ṣe mẹ́rin tí mẹ́rẹ̀ẹ̀rin ò bá pé èèyàn nígbà pẹ̀lú tí ń jẹ́ kádàrá ìbùbù ọlọ́run ọba àlekèọlá. àkọ́kọ́ nínú pa fẹ́ gbà pọ́pọ́lọ́run ti ṣe kádàrá gbogbo nǹkan òun ni pé a gbọ́dọ̀ gbàgbọ́ pé ọlọ́run ọba àlekèọlá gbogbo tí ń ṣẹlẹ̀ láyé àti tó ti ṣẹlẹ̀ àti tí ó máa ṣẹlẹ̀ ìmọ̀ ọlọ́run ọba àlekèọlá ó ti ṣáwájú gbogbo ẹ̀ kò sí nǹkan kan tí ọlọ́run ọba àlekèọlá ò mọ̀ nípa rẹ̀ tó wá ṣẹlẹ̀ nínú ayé àkọ́kọ́ gbàgbọ́ wa nìyẹn a gbọ́dọ̀ gbà pé ọlọ́run mọ gbogbo ẹ̀. الثاني أن تعلم أن الله سبحانه وتعالى كتب مقادير كل شيء كل شيء مكتوب. a gbọ́dọ̀ tún máa mọ̀ dájú nínú pé a fẹ́ gba kádàrá gbọ́ lótìítọ́ ìpele kejì a gbọ́dọ̀ mọ̀ pé gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ pátápátá àti tó ti ṣẹlẹ̀ àti tí ó padà tún ṣẹlẹ̀ gbogbo ẹ̀ ti wà nínú àkọọ́lẹ̀ látọ̀dọ̀ ọlọ́run ọba àlekèọlá ni. نعم الثالث المشيئة أن تعلم أنه لا يمكن أن يقع في ملك الله إلا ما يشاء الله فما شاء الله كان وما لم يشاء لم يكن لي مشيئة لكن تحت مشيئة الله شاء الله أن أفعل فعل شاء الله أن لا أفعل لا يمكن أن أفعل. a gbọ́dọ̀ tún máa ti ń jẹ́ ìpìlẹ̀ ẹlẹ́ẹ̀kẹta nípa fẹ́ gba ìbùbù kádàrá gbọ́ pé gbogbo nǹkan pátápátá kò sẹ́yìn bọ́lọ́run ọba àlekèọlá ṣe fẹ́ gbogbo tọ́lọ́run ọba àlekèọlá fẹ́ ni ó ṣẹlẹ̀ gbogbo tọ́lọ́run ọba àlekèọlá ò bá fẹ́ kò séyìí tí ó ṣẹlẹ̀ ń bẹ̀ ọlọ́run ọba àlekèọlá ọba tí ó jẹ́ pé gbogbo ti ń ṣẹlẹ̀ nínú ayé nínú ohun ìkápá rẹ̀ tí ń jẹ́ pé òun ló ní kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ ńbẹ àfi kó jẹ́ pé òun ọlọ́run ọba àlekèọlá ló yọ̀ǹda gbogbo tọ́lọ́run ọba àlekèọlá àti ó fẹ́ àwọn ènìyàn ti ń ṣẹlẹ̀ gbogbo tọ́lọ́run bá fẹ́ kémi sí tí ọlọ́run fẹ́ kíwọ náà ṣe kò ní ṣẹ̀ lẹ́yìn àpọ́lọ́run ọba àlekèọlá ọba tí ó fẹ́ nǹkan yẹn ni. الرابع الخلق فالعبد مخلوق واعماله تابعه له فهي مخلوقه كالعباد. bákan náà a gbọ́dọ̀ máa mọ̀ dájú pé nínú pa fẹ́ gba kádàrá gbọ́ àkí agba àgbọ́ níbi erigun àbí òpó àbí ìpín ẹlẹ́ẹ̀kẹrin rẹ̀ yìí tí ń ṣe pé ọlọ́run ọba àlekèọlá subhanahu wa ta'ala òun lọ́ba tí ó dá gbogbo nǹkan sọ òun ló dẹ́ni tí ń ṣe òun ló dá àwọn nǹkan tá à ń ṣe kò sí nǹkan kan tó jáde kò níbi pọ́lọ́run ọba àlekèọlá òun lọ́ba tí ó dá. لابد أن تحسن الظن في الله سبحانه وتعالى تقول أن الله سبحانه وتعالى اختارني بأن أكون من أهل الجنة من أهل السعادة ولابد أن أعمل لهذا. ما واجهك أسوأ كي أنيك بابو أنيك بابو كوا جاك أنو واتي ودا وأنيك بيا لون ليه ما وراراو أبو دوما ني إرو دا دا كي لون أبا وا ọlọ́run ọba àlekèọlá a sì gbọ́dọ̀ máa dúpẹ́ lórí pé ó ṣe sa èmi àti yín gẹ́gẹ́ bí mùsùlùmí pé ká wà nínú ẹni tí ó máa sin ọlọ́run ọba àlekèọlá kò sí tó torí ẹ̀ sílẹ̀
Olorun oba aliki la fe ki ya wa ninu awon ti o jo lori re ni iru awon iru daada bayi alama ni pelu Olorun oba aliki ola ka mo wa so pe agba kada ra gbo ka wa joku tetere kala ni si kini a ni si nto e ka si gbogbo nkan kuna lo mo pe ta ba fe jeun a ni mo woran a wa ona kan sona keji la fi ri je la fi ri mu be la fe bi ma ti be lo be na wa ni gbogbo awon nkan tin ba nje ise daada a bodo mo woran pe Olorun ti ni ko kada ra tin ba si ni in ri si tin ba ni ri si ni ri si nanu a bodo gbianju ka si se yala ise te si ni abi ise ti alamari aye wa wallahu a'lam Olorun oba aliki la ni oba ti o majulo.